sumbowa leleke jino Ayo fere murala tempa de Jesu Kaleba Jesu joga luke Shalom Moki bobo olugbo ati olufe eto rafe oro to nbo wa lori kan yi kakiri agbalaye ni ki alafia mo gbalagbara pe alafia olorun ore ofe re ati anu re ko ni fi wa sile ami ami loruko jesu gege bi yetimo ijo Christ Alive International Church Gethsemane Parish ni tosemania ni badu ni o mu eto wa si etigbo yin a ma n bere lojo nigba gbogbo nigba ti a ba wa si odo Olorun a tilẹ ma n kegbajare wa si odo Oluwa o n bayi lo wu mi bẹẹ ni a ma kanlẹkun gẹgẹ bi iwe mimọ ti sọ ninu Matthew ori keje lati ẹsẹ keje de kẹjọ o ni ki a bere a o ri gba ka kanlẹkun o n silẹkun fun wa lọpọlọpọ igba a o ni ọpọlọpọ iwe ta ti tu ọrọ si awon nkan ti opolopo ma n pe prayer point telomi ba gbemule o le to eyi ti se ajako odidi meji sugbon leni bo ti n jade lo mo fe ro e pe ki wo wa si odo Olorun darapo mo ibi ti o ti le bere ntoto nigba ti ero ko darapo mo ijo wa Christ Alive International Church lati wa bere lati wa kanlekun lojo eni tori pe mo mo pe to ba kan ni tooto laife kese Olorun ade lohun mo ni iyadaniloju mo si je eri si pe Oluwa n gbadura eyi to se pataki ni pe ki iwo naa kanlekun naa tori opolopo n to ri gba tori pe o bere opolopo n to ri gba tori pe o n si bere gẹbi iwe mimọ ti sọ ni opolopo n to ri gba nitori pe o lo bere lodo Olorun to ye ko ti bere o n lo si odo eniyan bo ti ji lowurọ yi mo fẹ́ kí ìwọ̀n àti ìwọ ká pinnu pé lẹ́ni tí ìṣọjọ́ ìsinmi à ń lọ kanlẹ̀kùn lọ́dọ̀ Ọlọ́run ni à ń lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún ti a fẹ́ a lọ síbẹ̀ láti pàṣẹ pé ṣe fún mi ṣùgbọ́n à ń lọ láti bẹ̀bẹ̀ pé kó fi lè wà lọ́wọ́ tí o mọ̀ pé tó o bá béèrè pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn ó ṣeé ṣe kó rí gba èyí tó bá sọ pé gbá mú eléyìí mo fẹ́ kí ìwà tèmi lọ́kàn bó ti ń lọ sílé ìjọsìn lówùúrọ̀ ìpè mo ń lọ bí Ọlọ́run ni tí mo fẹ́ tàbí àkókò kàkókò tó bá ní ẹrù ọ̀fẹ́ láti lọ síwájú Ọlọ́run pé ó fẹ́ lọ béèrè nítorí pé Ọlọ́run lẹ́bà tó lè fún ni má béèrè lọ́wọ́ ènìyàn tó rí ènìyàn lè já ẹkulẹ̀ èèyàn lè jẹ́ kí o ṣì béèrè pàápàá tàbí kí o má rọ̀ náà lọ bó ti ń jáde lówùúrọ̀ ìrántí pé Ọlọ́run ti ní kó kanlẹ̀kùn wá sílẹ̀kùn béèrè ó rí gbà èyí ni tó bá wá sí ọ̀dọ̀ rẹ̀ nítòótọ́ láti wá béèrè àdúrà mi ni pé lónìí a ó rí bá ti ṣe àárọ̀ náà pé gbà ìbéèrè wa wọn ju Ọlọ́run á jẹ́ ìtẹ́wọ́gbà láìpẹ́ ní kankan yóò sì dá wa lóhùn àmì àmì lórúkọ Jésù tí ẹ bá ń gbọ́ tẹ̀sìn gbádùn ètò wa yìí mo tún rọ̀ yín pé kí ẹ darapọ̀ mọ́ ìjọ wa ní pàtàkì lọ́jọ́ èní ní Christ Alive International Church Gethsemane Parish tó tẹ̀dọ̀ sí ẹ̀bá ọ̀nà márosẹ̀ tó ti bàdàn lọ sí ìlú Ọ̀yọ́ ní tọ́sẹ̀ ní Àníbàdàn a ó máa retí yín ẹ sì lè kàn sí wa lórí ẹ̀rọ ìpè wa fún èyí tí í ṣe ìmọ̀ràn àti àdúrà 0906-518-2926 tàbí 0811-309-1595 ẹ̀rọ alátagbà WhatsApp wa ní +234-908-380-7229 a máa retí pé yín aago mẹ́sàn-án òwúrọ̀ ni a máa ń bẹ̀rẹ̀ ẹ̀sìn ní ọjọ́ ẹ̀sìn mi ẹ̀sìn lè tún kàn sí wa kó tó di pé mo fẹ́ máa lọ mo fẹ́ ran wa létí pé bíbọ̀ Jésù sún métílé tí wọ́n ń retí bíbọ̀ náà tó bá jẹ́ bẹ́ẹ̀ àbádébà aláyàtọ̀ láfíà mo ń rọ̀ yín pé kí ẹ wà ní abẹ́ ààbò Ọlọ́run gẹ́gẹ́ bí àti ìfẹ́ rẹ̀ títí èmi pẹ̀lú yín yóò fi tún pàdé lórí ètò ìgbàkan náà ní òwúrọ̀ ọ̀la lórí ìkànnì yìí èmi ní sí nítòótọ́ olùṣọ́àgùtà tajíhìnrere Peter Láìdé Ọláníyàn Shalom. Jesus.
Jesus, Kaliba, Jesus, Jomalu.